الرحمن الرحيم قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكو يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فمن كان من ربي فإنك رب ومن كان من مولاه فإنك مولاه فأنزل علينا المن يا من بمني على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم aki gbogbo muslimi ka kiri agba nla aye pelu kiki eyi ti o dara jilo pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh aki pe ike olorun olorun aye tere ko ma ba eni kokan wa pe allahumma amin atun kiri aka bo si ori eto yin eto wa albasira eyi to ma gori afefe ni dede ojo oni ni dede akoko ti atun gbora wa yi eto na ti bere na niyan pelu ase olorun awon ustaz wa tun won ma fun wa ni oro Olorun won ti wa ni kale gege bi ise won awon na ni won otuntu eto tale awon na ni won otun se fun wa kolon je ka ri won pe awon na ni fadla ti se ustaz Sulaiman bin Ibrahim Abi Ibrahim Esauke fali yatafaddal mashkura a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim alhamdulillahi wassalatu wassalam ala al-mab'uth rahmatan lil alamin Sayyidina Muhammadin sallallahu alayhi wa sallam wa ala alihi wa ashabihi wa man salaka maslakahu wa naja manhajahu ila yawmi la yanfa'u fi imalun wala banun illa man ata Allah bi qalbin salim wa ba'd adupo lo si odo Olorun alhamdulillah oba ti o si wa ni muslimi o na lo ba ti adupo fun an to ra le kun ki ati ge fun aswa jeda annabi wa Muhammad sallallahu alayhi wa sallam iki Olorun Olorun ko ma ba anabi ati awon ale ra tan sahaba re ati gbogbo awon muslimi ti ya n tabi jukona ti anabi wa sallallahu alaihi wasallam to file ti ti o fi di ojo je pe la yan fa fi imalun wala banun illa man ata Allah bi qalbin salim gaga bi isewa ni gbogbo ojo sunday bai eti eto albasira ti ma n waye that ile se solution fm 93.9 kono balikola ile se na olorun maje kojuna gbogbo awon ti o je onigbo weto na olorun ba ni salekun anu re lori won gbogbo eyin lolufe ododo ti e n tele wa kaaki olorun balikola maje koro yin o daru wola je kan so re wola gburun la ilaha illallah ni ati bi jo mi lo kaseyin lati n soro nipo oro ibinu atawon aburu tin benbe leyin gba na a wa n so iwosan re kini ona abayo ati wa nka awon ona abayo ogun re ati ka fun wa ta nso fa yi pe ninu re o na ni pe ti binu ba de keyan ma se gbolohun a'udhu billahi minash shaitanir rajim ta si mweli wa fun elekeji nbe o na oni keyan ma ran ti olohun eleketa o na ni keyan ma mu wa gbogbo nti olohun so keyan ma ran ti gbogbo ntoran ba le ko la so lori ola ti nbe nbi keyan o gbe binu mi ko si ma samuju ko fun yan awon esan
tin bembe tin ba tin ran ti esan yen eyan o le pabinu mara ogun re o niyan so ino eyi ti a ti so ni bakan na elekerin o na ni keyan o ma deru ba emi ara re kun bi iya olohun pe olohun mo lo ba to je wi pe to ba gba yan mo pe lagiri teyan se ke eyan mo ni bombe so bakan na keyan o ma ran ti repercussion egun bu tabi ipada bo aburu tin be yi to buru fun teyan ba binu kini aburu to le ti be jade teyan ba ti ran ti re inu re ibi ta dra do si ni jejo o na ni asukut wal imsak an al kalam asna al goro nigba teyan ba binu lowo teyan ba fe gbomi pa ibinu yen dake mo soro koda eni tin koja la si o to je pe lo fe fa binu iwo ma wo ran ma fun lesi gbogbo nti ba so la fi mu oro imam wa ali ibn abi talib radiyallahu anhu ati elomi ninu awon afa ti won mu wa lori pe teyan ba ti ri omugo eyan ti ba nsoro fala tujibuhu fa khairun min ijabatihi as-sukut elekeje nibe o na ni alijulus walitija keyan o joko keyan to fe gbelele lasiko gba ti eyan ba nbinu ibe yen ni ati fe gbe ni oni so eyi ta so e awon afesin won je ko yiwa yi ke inu ibinu ta won ima mu gbogbo orikirike ara ti o mo gbe ti o mo je ki orikirike ara mo ise sugbon ti o wa bu omi titulu so oni kikini o asukut ke yo dake gege ba ti salaye fun wa keyan dake so te araba wa wa loke tara duro ara yen tin sise on ti binu tin je ki ara yen o ma function teyan ba ki binu yen o lole afi keyan o pada ijoko tabi ko se kini o ko fe gbe lile awon afa won je ko yi wa won ni imam wa ibn rajab alayhi rahmatullah woni eje nso ituma tin bembi pe teyan ba duro baba ibn rajab nigba won fe wo hadith o nse olohun sallallahu alaihi wasallam woni teyan ba duro iduro yen o tete ya fun mo niyan lati gbesan nkan ti won ba se fun latori iduro woni sugba eni to joko kini yen ko rorun to keyan o duro lati le fi gbesan bakan na eni to fe gbe lele kini eri ta fi ri bayi nigba to nse olohun sallallahu alaihi wasallam nigba ta nabi nso npa awon fitina ti o sele to ba di gbeyin igba anabi nso npa fitina igbeyin aye anabi wa ni eje nso fun yin o inna limutaji'a anabi ni se ri eni to ba fe gbe lele nigba ta won wa lain ba nsele to di pe kaluku ipare ni ima baye musulumi je teori musulumi ka tin so ko baye ri ko musulumi egbe re ni o wa ndi ekun re atori si disi opolopo fitina ti o ma sele anabi ni to ba digba na eni o ba fe gbe lele khairum min alqa'id olore je n to joko lo chonwo en to fe gbe lele ke emi bi fitina ni ma wo ni nla ba yin da si to fe gbe lele anabi lo lore tori bi fe gbe lele re ko le sare dide ko da si nke anabi lo lore fun ju en to se kini o to njoko lo waliko idu fiya khairun min alqaim anabi wa ni se re en to ba ile joko na o na tun lore je en to duro lo tori en to duro ati sare bo si bi fitina yo oro lorun gba oni obo be so awon afa je ko yi wa yi pe ima joko teyan ba binu to ko ri duro lo wa ti binu yen fi de iwo joko to ko ri joko lo wa fe gbe lele ibinu e saba bayan latori idubule so won ni kini di tori pe bi jijoko abi ife gbe lele yen omo niyan ti sumo bi to lo nti da o si de ti yepere ara re yo wa to ba ti wa ni lele yo ma ran ti pe eni le ma lohun so iyan o le je ko le tete teriba latara yi pe o ti yepere ara re lele lo wa ko si laye ibi ti eyan ti le ma se eyan ma se eyan ma se ba ri to wa lori lele so
yo ti wa yo ti rera re leta patapata. So inti Islam to se kini o to gbo awon afa je ko ya pe se ri bi ti binu ti ma nwa in to pile binu ko si de ba re ti ma binu igberaga wa nu emi e ogun re wa ni pe ko ye ko re re nle gbogbo jo ti igberaga ba ti fe ma bo si o ninu emi iwo ma wa n to ma fi ye pere nti igberaga fe gbe wa fun to fe jore loju njo keni kan kirun zorifu ni bi awon gai iwan kirun si gini gini ba lori iran so wa ti fe fowo kanle yara sowo tintin to e a fu waju kanle o le gban o waju re ara bi ni tarribi wajhak e fori egbo le e fori egbo ye pe nbo ni tin sako sola lo sako si e gbe wonle so o fi eyin pe iwa lele ye iyepere ni so to man niyan ti binu yen ba ti fe de awon afa ni pe kin o si kini o ko gbianju ko si kini o ko lere nle won wa ni kile ri wa aradisi to je yi pe is not dre o oni konu nko honu sugbon atun ara won ona mi to je yi pe adisi sa asuma ifese mule die kini o inu adisi abi sai dile khodiri ona nabi sallallahu on ba won soro ro yi wa go gan anabi tin ba won soro lo tin ba won soro lo oro igu gan anabi wa je ko ya ike wa innal ghadaba sari ibinu jamratun tu qadu fi qalbi ibni adam ogun na kan ti an ma nko isu ni ma nko ninu okan ma anabi adam anabi wa ni te ba ti wa ri wi pe ibinu yen de te ba ti bi bayi faman ahassa min dhalika shay'an falyalsaq bil ard te ba ti ri pe ibinu nti de won ti nko guguru faliye sak ila al ko ya ko wolule ko son ko fe gbe nile so eleyun ninu ogun ti awon afesin ti won ka number 8 inu wosan ibinu tori pa so pe nkan buku ni ko da to ba ti le poju ni igbesi aye omo niyan ogoro nkan ni omo kaba mali lori to ba ti di pe gbugbe gbururu ko ba ti ri nkan o ni lake lo gburu wallahi koda ninu gbesi aye so inu nkan ti ma npa na binu male to ni agbara gan o na ni aliwudu walkini awil iktisal ti yan ba binu aso pe koda ki binu ma wa so o gbo ona lati wa le pa na binu ni musumi gidi gboro ma wa to ra ti so awon aburu ti nbe nbe lati bi osu kaseyin ati so inti o ma ko bo gan ninu heti te yan ba jo nbinu gurugu ati inti o ma to ko bo gan bi esin jo awon oran ti o jo ma da oro bu ko tenu e jade latara binu ti wo gan ma ka ba won lori re so aje ko to wa ti mo ka buru ni binu ina ka ti esu si ma nko so ma nabi adam ni eya gbodo ma wa solution si tori la bi so yi pe bo ba ri la koko ninu nta da ko to ri number 2 to lo ogun number 1 atika ti o mu o lo number 2 ko mu o lo number 3 ko mu o lo number 4 ko mu 5 o mu 6 le mu bi 6 o mu 7 o mu bi 7 o mu number 8 ta fe so yo mu ogun ta ba ka kale ti kankan o ba mu ah gba be yi pe won ti stamp emi enu nkan ti si o o ri number 1 mu abo o lo number 1 kon lo ko ki ore o ni wallahi nta fa so mo si apply re o amọ nu gbesi aye ohun ko se ah nkan ti se gbesi aye ohun o to wa bo number 2 o bo number 3 ato wa fe so number 8 fun kina ni number 8 o na ni aliwudo awele iktisal lasiko ti yan ba binu iwo gbianju iwo ti ma buru bo satan ti jo de consent ti e binu asiko ti binu yen wa de to ti fe gbọn binu bayi lo saluwala tabi ko lo iktisal ko lo wewe sunna ko lo wewe sunna awon afa ni kili dite fi so be won la nabi o ti je ko ya ipe inna li godoba mina shaytan ibinu te wo odo yesu ni tin wa wa inna shaytan khuliqa min nar ibi ande ti da yesu inu na ni ati da a wa inna ma tutfa un nar bil ma ti amba si ni afa pa na laye kini ma fi pa na omi ni e aluwala e ri ko baba wa awon agbalagba se ri awon ronu program kan so iki isi awon agbalagba ta awon yo mo ko luwo eh awon ko agbalagba le
a pataki julo nu lu ta wa yi a fe gbe ise awon agbalagba tana to je pe ori edun ni la de ti se ise ta awon baba wa se ala awon baba re awon baba to se mu yen ge ni lu ibadan ta wa yi wallahi lazim ki ogoro odo ko lo fare bale to ba fe ma sanu yan si yan si se to je pe itan wa inu re o si ma do pe ah olohun fun ala awon agbare ninu lu ta wa yi ati pari biribi ti won ko ninu esin dan baba to de yi pe mo lo nka ta mo bi tori pe elomi yo kan ma sa ro ke aba baba abaja na nje si jogun abi kini kan abu na ese mi ngba ti o mo npa won o le ma ko lu won o lona ti o da o so o le ma ko lu won ibi ti mo fe lo ni pe noro agbalagba ta wa ba inu oro agbalagba ta ba won ni te ma binu won ni o je ma mo minu age se won ko ti won ke aluwala won ni o ma mu mi aluwala e je gbo mi aluwala fun ko ma mu kinu do le ba ma ro so an baba yen ti study opolopo nkan won le ma so pa na bi so bayi pe e jo ma mu mi aluwala inu ri oro tori pa baba yen ti ma wi pe shaitan inu na ni ati da anabi si ni binu odo esu ni tin wa ti an ba si wa en ti nkan wa la to do re ti an da ninu na ina lesu to ma gboro ri kan e ja fi nkan kan sira wa lanfani awon eyan kan wa to de pe won ma ro pe irori lo se se esin irori o si se se esin rara ta ba lo lon de esu ninu na elomi a ma so ba pe se de lo lon de esu ninu na e to wa lesu owo na pada njo gbe ri kiamat bi igba te yan pada sinu le re nina wa alita ta atharu naru bin nar se ina ama dona ni ina se a ele olon desu nu ina e to wa ni inu nana ni o tun wo tori ko olon so fa nu suratu se suratu ibrahim ko ni olon ni wa ko la shaytanu lamma qudiya li amru inna allaha wa'adakum wa'dal haqqi wa wa'adtukum fa akhlaftukum titi de pari esu o pada soro pe eyan e ma pariwo won ngbo ba dinu na e wa ninu na le so owo wa altata atharu naru finna se ina le la palara na a wa so fun o pe okay eni to biri biri ba lodo awon tana awon baba tana awon afa wa ti won ti lo o ni e wa nbi se ene so owo na se ina wa la palara na ni won wa mu ye pe won da lu eni loju wow eni wa gbe ah oju won oju ro won o wa lo le ejo ipe o lo bere bere lo wa afa ye pe la fa da lu loju so oju ti si ti da ye pelu inro tori dele kun o pa afa le ejo ibere meji lo ba ri lo wa afa ibere akoko ni pe se eyan ma ngba nkan ti o ri gbo a ro lohun ede n so po wa ta ba ri bayi la to le gba sin is believe kun ta ba ri bayi in la gba okay logic atele keji ni pe eyin muslimi e to n so yi pe an yesu yo wo na inu na lo sisi da se ina le la palara na ni la fa fi wa fi yin fun lesi o fi ye pe di dalu laya di dalu loju o fi fun lesi ngba wa de odo adajo a oni adajo ni afa kilode agbani leti aso ya won a bere ibere lowo yin ye pele ndalu yan ki le fa de be afa ni ibere na mo da lohun ah ah ibere bi igbo akoko ki le lo so ngba odi lejo olara nro emi ogba para nro yan temi o ba foju ri irora n bayi o ki n to le gba para nro tabara kan ni ko mu nira njade bayi tori n teyan ba ri leyan ma ngba gbo oni so yen le rira ni ara ni ah se bo ni fini para ni o bo se ri nira mu jade bayi kari bayi to si gba para ni o be na la se ni ri olohun ta gba po olohun be tori nti nira yen beef ini wori in to lo na se kale o lo da sama lo da le se gbogbo nkan yo wa lai ni se nto da ah ah yo bo kan yo ba man pa won ro kan inu oro ti yo ba man so yo bo ni atele wo la bala a me ntoko iro dadi re loko be atele wo le bale me ntoko olon loko ewo ni o me ntoko ah o bala lowo re wa lo me ntoko
Tara wa ko. So Olorun lo ko. So Olorun lo daye, o lo darin, o lo da omi. E ma dosin fun rin, e ma dosin fun mi. Es dosin fe n to da irin, fe n to da omi. Ko se n to go te n ti lo n dosin fun to lo n da, ti o dosin fun adeda. Omi. La fi ma so pe gbogbo n ti kaluku ba mu l'Olorun re, awo obo oja o. So mi lo mu l'Olorun re. Se okuta lo mu l'Olorun re, igi lo mu l'Olorun re, Olorun kaluku ni opa. Ya sami o. Olorun to nsin ni opo. Wo to ba nso mi. Omi ni o gbe Olorun o. Aha, ta ko do mi enu ba ko po lori ko gba beja, ko fun express. Eni ti bo ni nko mo to le pa ara eni na ni reluwele yaba yo le yaba won le fi baba adana nbe nbe okada gbogbe na under ogun na sa ni aha so olorun ti kaluku ba nsin oni ko se kini o oni ko pa so afa ni mo ti da lo nbere ki wa ni bere keji nbo ni ti do ninu yepe mo se ada yepe lu o to sunkun ko ye ko le sunkun na bo se sunkun yen na le suno o se bu ekun la like a ma ngba o ti ba njona so in ta fe lo nbe ni pe inu na ni a ti desu in ti omi ni si ma poro ina asi te yan ba binu lo saluwala ma saluwala lasiko binu lo lo saluwala gba ja luwala shetan o dina se o toro mi aluwala o poro na re lo je pe nu ta fun ma le su na ka tu gba yin o sowo iyin o si nbi oro binu sugbenu ti ma gbagbare esu je oni irun pipe wa anabi ni ti e ba ti nperun bayi tesu ba ti gboro irun bayi yo si ma sa lo wala wudo ro tun koda yo ma sorin lo ni bayi nibi teru o ma bade okan ro ma ti n pariwo nu le instead to fun ma so ke awon ye kan boya o ti ri kuri kan le wo pe run musumi gidi ogoro won pe ma run pe perun gbogbo nkan bu to wa nu le won sajade irun ma ni sebi ni wo ki alaje alaje sin pe alaje pe alaje ah ba wa le yoba won ni eni olorun ba ko ni nkorun olorun ma ko mi mi o ni korun olorun ma ko mi mi o ni korun olorun ba ko ni korun olorun ma ko mi mi o ni korun olorun ma ko mi sera baba n la fi so pe a fe gbe awon ogun baba ngan jade a bere lati ilu ibadan se on ki ibadan la wa a bere lati ilu ibadan pe ise awon baba won wallahi awon baba ni se to da rahimahumullah so tabane ni se to da an soro ba awon baba yen se pile ibi ti won ku si a so aroriire won ni ka so bi ti won ku si pe labala bi so agba wole ni o sugbon to nti be enire ni won ibibi lawon to je awon ipile sanku sanko ibiti amade ni ase deun o wa ku awon kan to je pe o le po won ipile lo je pe won ran won ni ase iyo oto ale ase wo bo ti won sugbon ta ba nsoro an baba lawon ta mo ninu ri ba ti e mo gbogbo e a gboro ma awon origun lanla nlanla nlanla nilu ibadan pe be yan ba nso o gboro yo baba wa ni lana sele so in gbe wa lati pile o gbogbo awon baba ti en pile gbogbo awon baba ba sunu ti gbogbo awon baba wa lesi meta gbogbo awon baba ba awon baba daadanu ti en ti pile ti won fi nkan rile le so gbogbo awon baba wa ile lana se baba wa gbala munigun gbogbo awon baba yi ni won ni nkan ribiribiribiribi atelu elomi ogbo ko aba mi ri to pe ninu awon ipile ti en si se daada ni woro ogbo so gbogbo awon baba daada ba la nso o gbogbo awon baba daada ba won atawon ti to n gbase leyin won ti en gbase leyin won so awon ba e wo bi en ti ma ti ronu lo awon kan wo keja kan ra meyo kan pe ri ba ke oda awon ti wa ri pe be yan ba ile kirunu gbesi aye olorun wule ko yan nu won wa ni ah eni olorun ba ko ni nkorun olorun ma ko mi mi o ni korun olorun ma ko mi mi o
why sin ti to ba ko ni di wahala kankan so so abe ko ran oko so ma kirun iyen yo mu abo si bi ogun kesan teyan fi ma poro binu ona ni alisti'ana to bi salat en olorun ba ko ni nko run po ba ti saluwala to saluwala inu nti I ma poro binu ni tori pa re ri pe to se olorun so pe teni kokan yin alenu kun riwaya yen teni kokan yin ba nbinu faliya tawaddu lo saluwala in ta ni bi bo wa juwe ni wosan ti islam juwe ni wosan ti wo ba lo ti o ba wo osan in ka si oni aso mo pe olu number 1 ko sise o tun bo number 2 ko sise akadori number 80 number 80 ni kiyan lo saluwala yo pa ro ibinu yen awa bo number 9 o na ni pe kiyan wa lo kirun kiyan lo kirun seri inti islam ba mu wa ni wosan se a ma nso ti islam ba mu nkan wa ni wosan wallahi afiti nkan ba nse yen loku enikan be laye imam ahmad rahimahullahu ta'ala rahmatan wasi'a in wa nkan ko mo bi to fi si ko mo bi to fi nkan si o sa wa bu ma fi kini si o ba ba mo mamadu inti wa ma lo le yen wo bi gba ti yen so pe ka fo bo yi ko bo yen nkan wo o ba mo mamadu pe e da kun adua wo mo le se adura la man lo biri iwo biri adura ma oni ki mu le se in ma bi mo fi in ti mo ngwa in ma bi mo fi si ma ma ri lo kirun wo o ki iran bi bo o se apa ko mara won in ta lo mi na ma wo lo inu ti en kaka se le te ma ni a em lo ma se kini na ki ah sa he in ti mo afa in ti mo n so e ha wallahi ha in kan la man Oba ni lo kirun. Eni ba ni mo nti gbo lo ba lo le lo ba saluwala lo ba kirun bi se kirun lo ori irun lo ti ran ti bi to fi kini si lo ba lo ba mama du pe ha mo ti ran ti nkan kan mama du je so fun o so ori irun to fe ki lada nla ni nbe nbe eso si fe ko jere ko ori irun ki lo je pe te ba ti sala ku ba ru bayi eso o ma gbe nkan te gbagbe yo ma gbe wa fun ke le ba ma ro ki lada run le ba ma de ku inu ona ni ojo omo bi to fowo nkan re le o wa ri pe n to tu fe lo se o tu wa gbalada mo wule je ri ore leyun be esu ma ngbe o ma business ise so yo mo ko iwo lo pe mi oja wo lo lori lori se le yi ele ore ni ma je jale ki n fi nkan re pa mo ki mo fe je lere nbe to ba kirun si adura ran ba lo gba ma je njo gbalada npe pe je njo ran ti ori irun na lo ti ran ti ko de lo mi o to mo fi sa ko pe ko si ti mo le gbagbe ba ori irun ni mo ti ma ran ti ah nkan ti si o nkan si o no so ti eyan ba ma binu eni ko lo ma se na fila lasiko binu yen lo saluwala to ba ti le ranti ikan na solution ta nso ngba to binu problem e ti solve sugbon to ba ranti esu ti da nkan bo lori tori to ba ile ranti ko si ko ranti iwosan ko wa lo ogun ko ma sise kini ko lo se o ko lo kirun awon afani eje aso fun yin wallahi alisti'anatu bis-salati inda al-ghadab afdalu silah on lo lo laju ninu ida teyan fi le jagun binu oni ki yan lo kirun lasiko gba ti gba binu lo ma ti soro so ma ti diki binu iwo ka ke ah a'udhu billahi minash shaitan wa ko lo ogun alakoko ma gba o lo ogun alakoko tori awon ogun kan be bi abi number 2 number 3 number 4 awon to ba mo ke o lo pe oni o ma ranti lada kan olohun so bayi lada ti nbe be ti nbinu ni en kini en ti binu ni en to pa binu mara nkeke en to mo ke o to mo qur'ani ni yon ye sudan won ta awon kan be to de pe iwo to mo ke o ti binu ba wa de iwo lo lo ogun number 1 ko wa le mo number 8 ko wa papo mo number 9 bi gba ti en ba fun oni alakapo ni chemistry to an gbadun da ko to ni ibi na to ro mi orun na to ro mi tabi e ma ja lo lakapo tabi e lo pharmacy won wa fun ni pe erele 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 won sa oke erele meta la ro e ke le papo ele e kan ele lojumo to wa so ke o ele ku meta ta ele ku meta ni po ke da je le kan na so kikini o le ba je ti lo aha ki so fa dosi iwo lo number 1 number 8 number 9 wa je po kini number 1 nigbati binu ba de so pe a'udhu billahi minash shaitanir rajim
أعوذ بالله من الشيطان الرجيم ọmọ ba n gbe agaluwala ọwa saluwala so o ti lo number 1 ọwa bo number 8 ọwa saluwala ọwa si number 9 bi idnilla shaitan ti jina si o oloni binu o ti bori esu nbe on o ti segun esu kile ri wa awon afa awon ni eja lo nu sotil bakora kile olohun ba ni ke olawi واستعينوا بالصبر واستعينوا بالصبر والصلاة إنها لكبيرة إلا على الخاشعين انا واستعينوا بالصبر والصلاة اي مسلمي بالصبر والصلاة اما وا انو امي اولو e ma wa na se mi lori gbogbo n to ba ba yin pata ki soro binu nikan gbogbo n to ba ko pata laye olo ni nkan meji mo fi ni mo fun ologun re e dakun ngbo oba to da wa to fun ani ogun ba se lo igbese aye to wa je pe ohun wa ori eku ori eja kinu wo to be fi solve problem shortly ba koran ni o Quran chapter 2 verse 45-46 olo ni e ma wa anu emi olohun e ma wa aranse emi e ma wa kun lowo mi bi sobiri number 1 pelu suru elomi ni o sa adu asada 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 adu awon oti egba ah adu atemi gba o bi ti oba gba awon oniwaka won eni to ni to won ogba oni bo se se oni bo se ri o abi oni bo se je iwo lo mo su ti ba ngo lo mo to fi ladu are ogba fun na lo nfe nara re pe ko kupe so olohun oba le kola ni soburu lo kokko ni suru telomi ba eni teyin wo lo ni po da fun tabi eni ti won wo ka olohun se aso lagbeje bayi to ba so tan gbe si aye re mi fo o ni fe be lohun re o ni fe be lohun re ngbati won so ti won so in toju aba wa agbani madu le arobi in toju won ri eyan eyan te ma ngbo tan gbesi aye won ka olodun je mi na mo ki obi won je ni lori pa dada bi won to ko to wa gbo mi ka olodun wa le ba ko yon da mi sai di ben o se ma ngba ti yan fo wa ara won bayi ti yan fi gbe omo bi 18 abi 19 sin e wa wa duro omo ti yan fi lesa yi se nigba na ti yan ta won ma ku fun won ki la won eyan so pe se le si lolodun bayi e wa won ti yan fi lesa yi so inta badi be ni pe wasta'inu bi sabir suru ni baba gbani madu le arabi won ni won be lohun lori mahad pe wo lohun mo nfe ko se nkan bayi fun mi ko je pe saudi yo ma se bayi si madu yi baba won be lohun odun kini odun keji odun keta sinu ti baba si so jade fa baba ni pe ko si ojo kan ka won o mo sadua re nwaju olohun won wa se Olorun ogba lodo kini Olorun ogba lodo keji odo keta odo kerin odo karun awon eni Olorun bi ti an lo won wa le ma se lojojuma ngbo wa dey after 23 years Olorun wa fi ni an lowo o wa fi ni an lowo ko wa baje ma latodun to fi disin ti o si fi ma lo be lai lai so a je pe ti won oba musuru mo elemi de ko ah ibi toro de do yi e je wa ri kini mo le e lo ba kini bo wo loru e lo ba kini ke so nu je iko ba to da wa nto ko ti waju pe se e fe ra mi mi olohun alaja kilo nlo nri nkan mo nu so bu si eyin ya wa ngbagi ya wa logun pa ina mo gbo nte ri mo le e mo gbo nkan te ri mo le e mo bi te n pe elomi o ko ni sunle aisunle re nbo lo nlo kilo nlo si loru lai so de se bi tori aye na ni won ni odo lori odo laarin oru ko ka se oke se nitori aye oni wa steinu bi sabiri e musuru kuni yo da se bi tori e na e wa wo baye se ri kaluku wa nge ori kaluku ngapa kaluku wa nwo gbogbo ona by all means pelu mi rafin in te so to no fun gba lo ran pe to ba rafin ji gbe bo ra buke gbigbe kilo de wasta'inu bisabir wassala wala nte wati wa musulu e wa kun
ogun mejeji nu inna la kabiratun seri ti mo so yi ti mo ni ese awon afa ni inna ha yen irun ni lo nba wi seri irun ti mo wa nso la kabiratun o to bi po ko dun ko je pe o soro keyin o ni soro ko wa je pe run ni o lohun o fi koju re eni ti o rorun fun tani illa ala li khashiin olon ni afa won oluberu olon nikan sori po olon ti pari oro olon ni temi ge nso pe ke lo logun yi o ko rorun o ki se nti asele eyin iya wa logun pe iya wa lagbe ni eyin baba wa kaki oja bodija ikeke ati ogun bi ta ti n gbo wa nge ti soro ba de serun lo fi n koju e oba to da wa gan so pe ki se ru yin ngba te beru olon o fe yin pe aiberu olon ni o jiyan lo ma sogun aiberu olon ni o jiyan lo ma pe mo fe wa kose jaye mo fe wo kadara enter ni kin fe olon mo ibi elomi to se funde omo fe se exam nto wa lo yewo si wa ekini o se abi neko ewo le yin pass nbe se wa ekini lori re ro ma abi neko kilo tun yewo nbi eleyun en tin bo ye nkan wo so ri paso re pon so only da fun ko je pe runu le bi to olon lo ti ba en to gbe bread 300 naira fun ti to yiri e wo ko se n to bo mu wari saye re danu bread 300 naira o mo se ko se to gbe si aye ara re se inu ogo da 13 long wo nkan ta le long wo le ta ilu awon ti n gba yin bo se ta loko duplex tabi ti n gbe state oya so n te lo wo se lodo re ti n gbo lu yale state so eru bi to n lo se ru adugbo odo wa ta ta jo n wa kaaki ko joju le ka ko joju le meji se na wa ni iyan to wa lo ko lowo bo wo lo en to wa lo n ba nu o wa park jeep nla to je pe o to ra le eni nge o to wa n lo to wa n lo to wa lo n ko soro ba mo wo nke ejo loselu to ni pe fe dipo mu e wa lo n park jeep nla nla si wa ju le to ko joju le meji wa lo ni oba yin gbo bukata yin n bo lo n wa Olorun ge ti so Olorun ni inna la kabiratun illa ala al khashiin Olorun wa ni e ma gbo awon ti mo so pe irun ni won ma fi koju soro won ki soro binu nikan mo ti ya ko ni bi oro binu Olorun na won ti wa pe iso irun ni won ma fi koju soro won yi ti an ba ni soro kan ibinu isoro ni o wa nu wakata fa amanda abi na kini ko si soro ti o ni solution ko si soro ti o ni solution ko sogun kan to ba mi o le se ko sogun kan to ba mi o le se gbogbo ti binu ba sora eda gbogbo ti binu ba sora eda ogun niye olorun ba wa so n ta n sọ wọn nísìnyí pé ọba tó dá wa sọ pé tí soro bá dé ìkẹnu soro ni ìbínú wà ṣùgbọ́n àyà yìí kọjọ ọrọ ìbínú nìkan gbogbo soro pátá ló lè ṣe. àìrówó náà nínú ogun ni ogun ni ẹ̀kọ́ lọ́hùn-ún bá wa ṣe. ọlọ́run wa ní àwọn tó jẹ́ pé tí soro bá dé ìtí ẹ máa fi ń kojú ìṣòro ni sùúrù. So okay, ibinu ni di keyan ni suru ni. Opposite ibinu ni suru. Wa sola ati irun ti won lo ki gbadari wa be mi Olorun lori isoro to de yen. Olorun wa ni to ba je pe nta won fi solve problem ti won ni yen. Olorun lawon eni o n lawon to je pe alladina yadhunnuna annahum mulaqu rabbihim. Yadhunnuna annahum mulaqu rabbihim. Olorun ni awon to awon yen ni awon ti e mamadaju zonna be won mamadaju lo ai konu wataya konu won gba mamadaju wi pe awon opade Olorun oba ase gbogbo en tin sogun ko gba ko won opade Olorun oba ni to ba je ko gba ko opade Olorun so e ko fomo Olorun sogun owo to ba je ko gba ko opade Olorun so e ko omo mu kan mo kan to fi je wi pe o wa ma lo sogun Olorun lo n lo luso wo wa n wa so lo n gwa gbara lo do aye kan Olorun aye kan eh awon ni won ba awon ni won awon ni an sile kun ojo
Oba to da wa gan so nu so til ba kora Quran chapter 2 verse 45 46 I pe se ra won ti won ma fi irun ati suru koju suru won o la won ti en ba mama daju pe jo kan be awon wa ba mi to ba si afani ba n yese wo ti n ba won eyan jogun wa like ogba ko jogun re ki a ma nbe oba to da wa lo so o so til ba kora ni o agbaleta ke idaran o iwo na lo ka o so til ba kora ni o wa annahum Allah ni won mo pe won ba mi pade jo kan won si n pada bo wa ba mi o fi eyin pe ti won ba ile mu nkan mi to yato si suru ati run fi koju soro won o wa jejo ni waju mi e n ba ti won mo ke ah ejo mo ni o je oni o ya murun ati suru toro ti mo ke jo kan be la fi ma so pe ya go fi la tata mada gada ni ale katuna akekekekeke fo ya ogbo afani wo to fonu fora tata mada olohun ni fo gbo jijo le ma jo nso gada ni ale katuna da akekeke oni yin yi lan lo ma te ma te nso agafila tata mada mo ke fun oti ti oni kini to buru npa pe ka soso le kini to buru npa pe ese isura aye yi o se gbe lasan ya go fila tata ma so ma ko to bo ni kini ara gbe laye lo nso abi ma ra gbe nso ma ba lo gada na le ka tuna da ma wo ri ola fe to ola ta nso yen ki so la monday gada ni ale ka tuna da ola ni ki ama ni ti won pe o jade pe lagbaja o ma lagbaja ma bo wa'adhu so ma pe nti akekeke fun alaye to loni gbonu oya wa khawafu lilimada olohun gan so fa nabi sallallahu alaihi wasallam e je lo sinu suratul hijri aya 97-98 Olorun wa laqad na'lamu annaka yadiku sadiruka wa laqad na'lamu annaka yadiku sadiruka bima yaqulu Olorun ni awon Olorun mo ipo wa nabi in tawon eyan so npa re ti oda ti en so pa nabi lo si bayi ti en paro omo o ti kun olemi ah o ti fe fa binu ti won na wo ka Olorun won si nzo so bayi npa mi Olorun ni awon Olorun mo sugbon ki wa ni to fi sogun re ma binu o ah Olorun mo ja wa no le tele nta nabi so to Olorun so ba nabi Olorun wa fa nabi na solution Olorun ni ba se bihamdi rabbika wa kun minas sajidi Olorun ni wa nabi so rogun to fi ni binu pelu nti an so npa re o e ma wule binu je n fo ologun oba to da wa fa nabi logun ki lo wi bihamdi rabbika Iwosan ma sa fo mo oruko Olorun oba re ma dupe fun wa kun bihamdi rabbika wa kun minas sajidi wa wa na ti oba kirun fe mi Olorun sajidi na nbe un na ti o fori kale eyan a ma mu party kan lati fi represent all sinedo ki lawon eleyinbo npe ninu ede larbawa iyen la npe ni majasi mursal so Olorun mujusi kan ninu run lati fi represent odidi run sajida ruknu min arkan as-sala owa mula pe wa kun minas sajidi iwa nabi wa wa ne nti o ma kirun fe mi Olorun ase isoro o ni binu intani to fu ma binu anabi mo ti ri pe mi e ti kun keke ma binu ogun e fasa bibi hamdi rabbika wa kun minas sajidina wa ma fori bale fe mi Olorun wa ma kirun fun mi ase irun jamaa olori nti o tete mu binu lo ni ogun binu to aye yo si te yan bale mu 189 ye number 1 ti binu ba de a'udhu billahi minash shaitanir rajim number 8 o mo ba gba ge aluwala o si saluwala tun wa lo suna ta baba wa mu minu age aha ba wo de jo ma mu minu age ma mu aluwala to mo ma wo mi ase aduka ki da yoku enu
So wa kirun o ri pe gbogbo na binu won lole o wa wa nnu eni ti wal afina anin nas wallahu yuhibbul muhsinin iwo no wa wa nnu awon eni re o ni wa nnu awon en te sun fi la kai re sere o ni wa nnu en ti esun fi la koda na bi ma so wa so abaye pe ari na bi sala eje ki oya eje ka fi irun tutu emi ara wa ka fi kulu tempa wa ega ye jakirun se wo go ori pe to ba kirun tan ifokanbalẹ kan ma wa nu gbesi aye yan to ba tin salama ah eni ti oba mo eni ti oba tẹ lase olohun so to ba je pe irun to nki ri ifokanbalẹ to ba salama irun ri o ti se olanfani to ba ti etun wa je en to ba kirun mo ti kirun kan bi gba ti en de oridi 3 story building do lori ni to ba ki ta bi gba ti en gberu ko lori re so ri bo se ri o tumani na ti o se so ni e gbo ni atana rabbana wa sa'u qawmu atana rabbana wa sa'u qawmu fadhukna ta'ama ta'atina wa dhaqu fadhukna ta'ama ta'atina wa dhaqu fadhukna ta'ama ta'atina afani atana robana awa te lase olohun oba wa ankiru wa so uko awon kala won ma ya pare ni sugba wa ta te lase olohun oba wa fadukina pa ma to atina wadaku adu tin ben bi kin o te lase olohun wa le an gbadun re koda ka ma ri nta je lale ko ti le yo e mo pe iti an pe ni rule iman adu gbata lazatu le iman adu igbagbo ko si ko se so fun yan o ri pe obirin ti ba ma nbori ti enikan ba wo ibi to wa ara do so kinu a je fi ne gbojo sare devil in enikan sin si ka ki o enji ti baje lara en tin si ke won oriro ko se enji yen kan lara re mo ko ri e mo wa mo ke kan ni elomi o ke kini ari ni tin kini to special in kankan be ninu emi teleyun ti ngbadun pelu igbagbo eleyi nkan ti baje lara e alugina tama ta atina wadaku en to lo mo ba fi adun igbagbo si bi irun fun ko kirun te ko kan ri fokan bale mi iwo ko mo yi pe to ba je pe irun gidi loki to ki ba na bi se ni akio ti e se dandawi ti e se irun ti yan ki lo ti tun da mo lohun ni di oja eyin ya wa pe mo la be tebu Allahu akbar ki sa wa run eleyin o Allah ke ha ti se Allah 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 to ki bo se ye ko ki to ba salama iwo gan gbodo ri tutu emi to ba ti mo itutu emi o o kan sere palasa ni o yerewo in olohun so e to wa stay aya ejo jamaa e ji gbogbo wa ka lo take note e suratul baqara quran chapter 2 verse 45-46 iyan la vin so fun o pe gbogbo eni ti ba nwa solutions bi si aye re si di ogun o ti wule mo wi pe aye ohun ti baje ko run no to wa daru mo lowo loku tori pe ko le rorun wo mo yese wo mo si gbere mo se yonu aye mo se arobi gbogbo awon nkan to ri ko se oba to da en to ka ko soro ogun di le njo kini ke njo gbogbo osoro to ri ori un olodun ti so solution re fa cos do we bi ta ti lo teyin pe what's the inu bi sobri what's salat afa to wa ni ogun na ni ka fi software eni ko merit e wa nu qurani what's the inu bi so olodun wa ni in wa innaha so ori nu ti mo ni ke fi koju re un la ke bi rotun a olodun lo mo to bi po yo le ko ni se se lati ma fi irun koju soro afen to ba beru emi olohun an wa lu beru emi olohun awon ti won ki tan ba fi irun koju isoro ina won la lalike ama en ba mo ko won oni lalike ama ki se irun ni o fi koju soro oto ni bi ti o sa lo afanu olohun be lo isoro ti o ju imani wa lo olohun ma fi kan wa wala du kan so re wala gbonu la ilaha illallah so a gba ibere bi meji so kọlọn ba ni kọla ki yo sanu wa adupe fọlọn pe won ti si wale pada yi pe ki Nigeria ka ma wa si Saudi pada bayi so olọmọ tu jimo ti amale mo omicron olọmọ je ododo wa ati nti o cron ati nto cron olọmọ je ari kankan ati fake ira to original re so
ki bi wo gbo ni ko ma ba ti e lo 090 98 88 99 39 oni number ti a kwesi 080 98 88 99 39 tabi 091 2 29 39 nam. Hello sir. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Yes, ma. Now. So anything be not ti man je ko se pe sawo ipo to ba se se o le ma ri pada so ko ipe ipe lo lasan so ten ti yan ba si pe fun to wa je ko ba leto si yoba sugbo ti o ba leto si eni to wule le pe ni je pe opolopo kaluku ipe to ngangan se ni njakaaki elekeje eni te yan lo kini le opo so te yan lo ba se yan le jeun to je pe eyan le yan le yan duro ti ni le opo so ko sa buru npa pe eyan duro ti won ba jọ dana kin yan jọ jẹun sugbọn ewu lawon joko ti o ba ni tumo na so kaluko gba bi se re lo opo oni the cars answer la ye oro ni so eni ti to ko wa fe jade ko ni ceremony kankan a ko si pe awa ko rajo lale oko la en koko ma sun lo koko ma sun lo ko si yun so gbogbo eleyo ko si ko si pe a adura kan be gbogbo eleyun je ta wa ba bi je tabi o wa lo pade oko re eni to fe lo ji gbe oko daji garage lori ki so ko re so je wa ma o ki mo ro ko le mi le yi ta ni deni si la so tin to fe lo gbe first on tin lo bi to ti gbe oko ni wa ni oko un lo n pade un ri un daji kini karara o ko si yun ninu islam wallahu taala a'lam. Nam 090 98 88 99 39. Hello. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alam. Okay. Now, say Timon Baka Fatia re san to wa leyin san na ka Fatia won. So Timon ba tin ke osoke. Oro yen oro meji na wa fa so. En to ba tin ni ma. En Timon ba tin ka kiro are nanu. Sugban ta ba Timon ba zo ko alhamdulillah rabbil alamin. Awon so ko alhamdulillah rabbil alamin. Arrahmanir rahim. Awon so be. Ki se kun ba to ba ka Fatia re tan. La to ka Fatia. So imam gbodo leko. To ba tin kaya kokan yo ra ma du tin tin so yo ma du ta nu fi ka apaka won ba so ba apaka nigba ta tin gbon koni di kaka kankan ma tori polon so ke wa idha qur'al qur'an fastami'u lahu wa ansitu la'allakum turhamun te ma tin ka qur'an e ma teti ni ke si ma gbo e ma wule ka kankan ma sugba di ti kana wa ta bi so yi pe ta lo nkan kan leyin mi le kan arapon kan wa ni ohun ni anabi wa ni ti ma ba tin kan kan oke e gboro ma kan kankan ma illa ummil kitab aya fi suratul fatiha nika so oro yen lo fa tilaf lo do awon afa so wallahu taala aalam. Nam 090 98 88. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alama mi alama mi ami ololo ne ja ma bi bere ohun baba o Oma bile pada oma bile la wana I say a Greek na na inshallah ibere ta fi last year na te ba nkiru nowo ene ka wa mu nkeya aboti e mu fonu waju eyan aboti e mu nkankan se alejarun aba ma so ku tolorun la nse lo ejarun ke wa limu so ke gba nkan lowo e te ba le lu ke wa pada si birun to de ba le nkirun le kankan ni na ni okan yo wule ni si nbe
gbogbo to ba le kwa iroju ba yan pata lori iran islam ni a yanju e so to fi aje pe belokan yan wa koda bo bu je ba jina ti an perun lowo ti an tin se ko mo to je ti jina to ti ready to je ko to ba lo ma se bi sin po to mo ran ti pe o yan si wa nu le o farabalẹ je na ko le ba je pe o le farabalẹ kiran kọlọn ko sanu wa Kosi soro ti o ni solution. Kosi soro ti o ni solution. Kosogun kan taba mi o le se. Kosogun kan taba mi o le se. Gbogbo ti binu ba sara eda. Gbogbo ti binu ba sara eda. Ogun niye kolo. Adupa fun Olorun lori aseyori fun eto ti alai kolomo sele ni okan to ku awon ti ajamu eto wa se ti gbo wa afa wa Yusuf Adedoyin aka Ajanasi Ajawambini bakana afa wa Yusuf Muhammad Jami Ajawambini amuje oro fun sa ti awai ogbeni Adebayo ti Amiyu awon ni won tete fin gbo anile awon stars wa ti a tin gbadun won lataro awon na ni Ustaz Sulaiman Buni Ibrahim Abi Ibrahim Esauke Tabani bere kan bi keji leyin eto e je ka kun si re re ba ni soro yi 09070691159 ka gbe le kan si 09070691159 omi ndu da eto na ni afari diwani lai Muhammad Jami'i aka Majobaje oni wa ka sunna ipade tun di jamejo pelu yanda tolorun ma sala